ẹ̀sà tó wà tó gbéjà yé ọba wàá kéré òkò wálé lágbára Olódùmarè ọba. Ó ti ríre lónìí torí ire lójú owó rí. Ìwọ ti ríre lónìí torí níre níre là ń sọ̀rọ̀ àtàrẹ. Ọmọ ò ní kú mọ́ lọ́jọ́ ó ní mọ́ bànújẹ́ ó ní mọ́ nira òkú ọjọ́ bíi tòní. Happy birthday to you o. Happy birthday to you o. Tó bá wo pé àníta lẹni tó ní mọ̀ pé wọ́n gbé ẹgbẹ́jọ. Fúnkẹ́ ló rán mi wẹ́bẹ̀ o. Olúfúnkẹ́ ló pè kì í yọ dáadáa. Ó pọ̀ nínú rẹ̀ nìyọ́. Oníwà àárẹ̀, oníwà tútù bí àdàbà. Àdúbárí mọ́tòsí, àdúbárí mọ́mọ́yà. Olówó ti fowó ṣàánú. Adímọ́lá dán ni, onínú rẹ̀ ni, oníwà àárẹ̀ ni. Ọpẹ́ bá yín délé àwọn bàbá tó bí yín lọ́mọ. Ògì nílé o. Ògì nílé àwọn bàbá yìí. Ọmọ ọkọ̀gí ọmọdé nídò. Àbúkòkò mọ́tẹ́. Ọmọ amúsù ọmọ mẹ́wùrà gbẹ̀rán lọ́kọ̀ọ́rí àwọn bàbá tẹ̀yìn gangan. Ọmọ ẹja ìlàsà o. Ilé ọmọ kò ní bẹ̀rù. Benjamin Babátúndé mọ̀ fi ìwé lọ orin yan lórí ire. Owó òkè tán o. Ọmọ kọ̀ọ̀yì sẹ́yìn ọgbà, sẹ́yìn ọgbà, sẹ́yìn ọgbà. Ọmọ amúgbàgbọ́ wọn ni yín nínú ilé àwọn bàbá tó bí yín lọ́mọ olówó lọ́lá ni wọ́n nílé yín o.